ẹ máa wo òrùlé tẹlifíṣọ̀n. Àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Ìbà Elédùmarè ọba tẹ́rẹrẹ kárí ayé, àjíkẹ́ àjíkẹ́, ọba mi tó ń fọjọ́ gbogbo dára bí èmi. Ìkànnì yìí, òun gbé àṣà lárugẹ ni. Ó ń pe àṣà, ó ń sọ àṣà, ó sì ń fi àṣà òfin kọ́ni. Yorùbá, ó jẹ́ ẹ̀yà tó lágbára. Yorùbá, ó jẹ́ ẹ̀yà ọ̀tọ̀ tí ó sì jinlẹ̀ nínú gbogbo. Ọpẹ́ ni f'Elédùà nítorí mo wá láti ìbílẹ̀ Yorùbá. Ohun tá a fẹ́ ṣe lórí ìkànnì yìí, ó lè rí wípé a tún ohun tí ṣe tiwa tò, a tún ohun tí ń ṣe tiwa ṣe. Ǹjẹ́ ìwọ tí ẹ máa bí jílédè Yorùbá, gbogbo ọmọ wa abc náà ká má rìn jìnnà, ẹ jẹ́ ká kọ́ra wa lábídí lónìí. Kí òye Yorùbá kó lè yé wa, kí nǹkan tá à ń sọ kó lè nítumọ̀. Ǹjẹ́ ìwọ tí ẹ̀kọ́ mọ́ rẹ bí? Ǹjẹ́ ìwọ gan tí ẹ̀mọ́ kà bí? Ẹ jẹ́ ká lọ sórí álífábẹ́ẹ̀tì Yorùbá tó bẹ̀rẹ̀ láti A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, Y. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ó dàbọ̀.